ṣògùn. Ìbọ̀ṣẹ́. Gbogbo ẹ̀yin arúgbá tẹ́tí rúgbá. Àgbọ̀ṣẹ́. Gbogbo ẹ̀yin wòrò tẹ́tí náwó sọ̀sùn. Ìbọ̀ṣẹ́. Ẹ̀dùn ọkàn wa la wá mú tàwa sáde ọ lónìí o. Àsálà ló pè ọ́. O ti júbà ọgbà àbòsà àkọ́kọ́ òkú ọkọ júbà kó júbà kó lè bá a ṣẹ. Bẹ́ẹ̀ ni. Ẹran mi létí ni dandan ni kò ṣẹ. Ọmọ èké ni mí. Níbo tí júbà wa yọ ọ̀sẹ̀ wọn bá ń sọ. Táwọn ọmọ sọ̀rọ̀ wọn dé tí ẹ lọ. Ọmọ tí ó wì mọ́. Ọ̀ṣun Òṣogbo ní tí ń dùn ó ní àwa sáàkì ọba yìí o àsálà ní ọ o àtòrí ẹni tí ò sàn ṣe ní ọ o gbàgbà tí yọ ọmọ ẹ nínú ọ̀fẹ́ o ìsọkùnrin ìsọbìnrin ìsọnílé ìsàlejò tí máa ń gbàbọ̀dé fáwọn àtàwà nídìí Ọ̀ṣun Òṣogbo. Gbàyé ní wò wá bá wọn o. Kọ́ yàn dànù ní o. Ẹni bẹ́ẹ̀ dànù. Alábọ̀dé tó bá wà nínú gbogbo àwọn tá a dúró ń bì lónìí àtẹ̀ntọ́ wá àtàwọn tí ò wá tó fi orí mú òkun kò gbọ́n mọ́lẹ̀ ní. Gbogbo tó lóun ọmọ dà láàmú nídìí Ọ̀ṣun Òṣogbo òkúta bá sọmọ pẹ̀lọpẹ̀ sọmọ ni o gbogbo ẹnikẹ́ni tó bá náwó aburú sí abẹ́ ẹ̀kọ́ ọlọ́sùn kò bànújẹ́ sí ọmọ rojú ọmọ ráyè gbogbo oúnjẹ wọn máa ràn yàn wá ni ẹnìkan wà nínú agbẹ́lẹ́gbọ́n information wà ní etí tó bá fi gbọ́ lónìí jẹ́ kó jí etí ẹ̀ tó bá fi wá gbọ́ gbogbo tá a sọ lónìí kó tìka bọ̀ ẹsẹ̀ tó bá fi rìn wá bí tó lọ́wọ́ gbàbọ̀dé fún ẹsẹ̀ yẹn kó mọ́jọ́ fi rìn wọ́n ló pè wá àyọjú o a sì léèyàn a sì bá yàn jáwọ́ ọlọ́ta o mọ gbogbo tó wá ní òun ọmọ dà láàmú Ọ̀ṣun Òṣogbo kó o ṣe bọ́sẹ̀ ṣe sójú èyí lẹ́ẹ̀mọ́ o àwọn ọmọ yòókù mọ̀ Ọ̀ṣun Òṣogbo gbogbo àwọn ọmọ wa gbogbo wa torí ọmọ gbogbo ọmọ pátá yèyé káàárẹ̀ ìdàgbére tàtà gbèdé àtàtà sí àtàtì ẹwà rẹ o ìfúkàrẹ àwọn èjìká tí ò já so rẹ o síkìrẹ o oúnjẹ ní ìjẹsà ní òyà wa kọ̀dà ọ̀rẹ́ yẹ̀yẹ́ o ẹ fi wà bẹ́ẹ̀ lé ilẹ̀ sí ìtàn ká mọ́ ọ̀rẹ́ o Òṣogbo ẹ̀wà rẹ o gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn fẹ́ ni fẹ́rẹ̀ wa tó bá fẹ́ wa dénú kó wa re fún akó wa fáwọn ọ̀ṣẹ́gun fún akó ọpá mọ́ tọmọtọmọ òkú rèé o gbogbo ọ̀tá wa tó bá ti jẹ́ bẹ́ẹ̀ kó tó kọ́ mọ̀ yàgbẹ́ ṣẹ́gun gbà wá sẹ́ ṣẹ́gun fáwa náà o ọ̀pá wa mọ́ tọmọtọmọ gbogbo afẹ́ni fẹ́rẹ̀ ìyàwó ọmọ ọkọ ọmọ ọba Jímọ̀ Ọlánìpẹ̀kun náà jọ pẹ́ fún wa lóhùn ọmọ yọ lẹ́nu tó ní ẹjọ́ lòun fẹ́ mọ bàrọ̀ Òṣogbo mọ́jọ́ rojú mọ́jọ́ ráyè kó o ṣe bọ́ ṣe é ṣe oṣojú òsì ní bá hún náwó kó dàgbà náà tiàn kó dàn lédèrú torí ẹnìkan àwọn òrí tiàn rò báyìí o ẹ̀kọ́ rèé o èyí káàárẹ̀ ẹ̀kọ́ tí ò léwé lágbàlagbà gbà o. wá bá wa lójoojúmọ́ káyé rẹ̀ náà dàrú ni o. ọ̀dàbọ̀ o bí èdè nù yá wa o onídìí ẹni dẹ sú o kò sànú fún akọmọ fi atọrọ tọmọtọmọ ṣẹńdùn náà ní kójú ọmọ ọdún náà ẹnikẹ́ni tó bá ní òun ọmọ gbàbọdè òun ọmọ náà ṣe aburú sí Ọ̀ṣun Òṣogbo kò dé mọ́lẹ̀ kò ní ẹkọ mọ rojú kọ mọ rà yìí wà láyà kò ní kó sọ sílé wọn báyìí o torí àwọn ọ̀fẹ́ kí ìlú Òṣogbo ó bàjẹ́ ìlú Òṣogbo bá sì bàjẹ́ mọ́jẹ́ ilé tí a náà bàjẹ́ mọ́jẹ́ àrẹ àwọn akọmọ wa náà bàjẹ́ Ọ̀ṣun Òṣogbo torí ọmọ náà ni gbogbo wa là fi ń lẹ́dàdúró ṣàánú o ṣàánú wa ìyá wa ètò yìí náà bá rántí ó ká kó ọmọ sọ tẹnu rẹ̀. nígbà tí wọ́n ti àwọn olùkọ́ rántí àwọn yòókù náà báwọn. nígbà rí kú mọ́jà rọ́pọ̀ lóṣooṣù ó sì mọ́jẹ̀ wọ́n bọ́ wọ́n sọ máa mẹ́mọ́ àánú mi mọ́jẹ̀rẹ́ tí ó yàdá sí mi Ọ̀ṣun Òṣogbo mọ́jẹ̀rẹ́ tí ó yàdá sí mi mọ́jẹ̀rẹ́ tí ó yàdá sọ́mọ́ mi mọ̀ wá wọ́n ní kú dànù bá ń parun dànù bá ń sòkò dànù àmì bá pàtó lọ́pọ̀ lọ́rọ̀ mi o mọ́jẹ̀ ìṣàṣeyọrí láyé mi o mọ́jẹ̀ ìṣàṣeyọrí o mọ́jẹ̀ mẹ́fà tán tó rí kan o mọ́jẹ̀ wọ́n mi ọ̀sán sàlẹ̀ àkókò ráàlú.
ìyá iyo ọlọ́wọ́ gbọ́gbọ́rọ́ tí ọmọ ẹ̀ lọ́fù ọmọ ìyá ni òjò ìdí ni ọmọ ìyá. Ní kí la fẹ́ lọ sí Ọ̀ṣun Òṣogbo ìwọ ni ìwọ lọmọ ẹjọ́ tọ̀dà fún ọ. Ọ̀ṣun la wá ṣe o. Ọ̀rẹ́ o, ẹ̀rẹ́ o, ìjọ fi máa ń kojú rẹ̀ la fi kó tẹ̀tẹ̀ rẹ̀ o. Gbogbo àwọn ọ̀tá wa kọ́ bá tán rí. Wọ́n mọ̀ gbèrí. Àwọn wọn ní ìdààmú. Wọ́n gbé wọn bọ́ lóṣogbo ni. Wọ́n jẹ wọ́n mú bẹ̀ wọ́n fẹ́ ba bẹ̀ jẹ́ mọ́ fún aláyé o. Gbogbo alábọ̀dé tó bá wá wà ní àwọn wòró wa náà ṣoṣogbo. A fi wọ́n ré lónìí o. Àfẹ́wọ́n kú báyìí ojú wọn mọ̀ rà. Ọ̀ká làpárò wọn jẹ́ lọ́jọ́ Òṣogbo wọn bá pè ọkọ ọmọ dàn lọ. Alábọ̀dé tí ń bá wa jẹ, tí ń bá wa wù, tí wọ́n ń gbọ́ tíá, tí wọ́n lọ lé ọ̀tá. Ọ̀ṣun Òṣogbo àfọ̀nlé ọlọ́wọ́ àwọn olè mú àwọn lágbára kankan. Àmọ́ wọ́n lọ mọ sèré àtọ̀fẹ́ dá fún wọn. Alábọ̀dé bàbá gbòdì àmọ́ ní àwọn àtẹ̀gùn lájọ́ ń jọlẹ̀. Àjọ ń jẹ́ dìsín ni o. Àwọn òsì máa rá sọ o. Ìwọ ni kò sọ wa kó dá fún o. Ọ̀nà táwọn olódì àmọ́ táwọn ní kí bó tèmi ṣe jẹ́ Ọ̀ṣun Òṣogbo. Wọn náà fọ́n ṣubá ẹ̀ ní. Ẹni tó bá ní kò ní fẹ́ nìkan wá ṣe jẹ́ olúkà fún ẹ̀dọ́ bẹ̀rẹ̀ rẹ̀ sọ. Ìyàwó wọ́n jàgbára ọ̀tọ̀ ká mi o. Pátá wọn la wá ṣe kọ́ ṣẹ́gun fún wa lójú àlá. Lọ́nà tó ayé kọ́ kọ́kọ́ pamọ́ o. Káàárẹ̀ kọ́ gbà wá o. Bàbá wa kí mọ̀ kékeré kó bá gbà. Ọlánìpẹ̀kun bá a sọ ọyá àdúrà. Bá a sọ kábíyèsí o. Mọ́jì òkú ọwọ́ mọ́jì òsì àjáde wọlé mọ́jì ọ̀sán sí mọ́jì kọ́ gọ́ọ̀lẹ̀. Mọ́jì kọ́ gọ́ọ̀lẹ̀ dé. Kọ́mọ lékè ní o gbogbo àwọn ọ̀tá rẹ̀ kó fi ẹsẹ̀ bàtà. Kó fi ẹsẹ̀ bàtà. Láròyé Ọlánìpẹ̀kun kó ní ìṣẹ́gun àtìyàwó àtọmọ kí wọ́n ní ìṣẹ́gun o. Ẹ̀wẹ̀ gbọ́n mi. Ẹrù tàbí àmọ́ ètú wò, má jẹ́ wọ́n gbé yálé wa o.
Ọ̀ṣun Òṣogbo gbogbo àwọn ọmọ rẹ̀ wọ́n wà ń dálẹ̀ kọ́ ọmọ bá sún wọn o. Má jẹ́ wọn kó ọwọ́, má jẹ́ wọn sì kọ̀ wá. Má jẹ́ wọn sì rí o. Gbogbo àwọn ọ̀sà tí wọ́n máa fojú hàn. Ọba Jímọ̀yè tó jẹ́ Ọlánìpẹ̀ fún Láró ìpínlẹ̀ láti lè ní àwọn ọkọ̀ fẹ́ fún wa kábúrọ́ má ṣe kọ́mọ́sí nǹkan ní ẹ̀ o. Àìsí mi káwọn ọ̀rọ̀ mọ́kọ́sẹ̀ bẹ́ẹ̀ ni o. Tún jáde kókó dájú náà sàgbà tó ló lè sọ. Kájọ pé ní ẹnìkan ló lè ṣe. Ọya ẹgbà ẹgbẹ̀wé ẹ̀pọ̀ nínú dustin. Dustin. Ẹjọ́ padà ṣèkan lọ́wọ́. Ẹjọ́ rìn sókè náà. Ara bo làwọn tó jókòó. Àwọn èèyàn wá ní. Àwọn ọkùnrin tó jókòó. Kábíyèsí ọba Jímọ̀yè tó jẹ́ Ọlánìpẹ̀ kù. Káwọn tó tẹ̀lé ilẹ̀ ní Òṣogbo kan jẹ́ kẹ́mi yóò gùn o. Àbúrò ọmọ sẹ́yìn. Àgọ́ ọlọ́mọ sẹ́lẹ́sẹ̀. Bá àkàkọ́ ọmọ sẹ́lẹ̀ yín lórí o. Àwọn afọbajẹ́ kẹ́mi wọ́n gùn o. Ilé Òṣogbo kó tùbà kó tù sẹ́wọ̀n. Ọba kékeré kábúrò ọmọ sẹ́wọ̀n o. Gbogbo àwọn ọlọ́sùn níjọ́ tí wọ́n ti ń ṣe mi wọ́n rí mú bọ̀ kọ́ mọ́tò sí ya o. Gbogbo wa ká gbẹ̀rẹ̀ gẹ̀dìgì ká ní tágbàlagbà ní lọ́wọ́ kárí ná kárí lò ìjẹ kárí mu ọmọwọ́ mọ̀ sàn kú ọmọwọ́ mọ̀ sàn kú bẹ́ẹ̀ tí wílẹ̀ ká àwọn olùkú wa náà káwọn ọmọ sàn kú ọwọ́ gbà o ká má rárìn rá o gbogbo ẹ tí bá wá ń perí wa láburú ó ní tiwa ló fẹ́ máa mú bọ́lá ìdá ẹlúùlú ni wọ́n tí wọ́n ń pe òjò orí ara wọn ní ká máa pè ẹ̀kọ́ ló ni wọ́n tí wọ́n ń kọbè orí ara wọn ní ká máa kọ́ sí sígi sọ̀rùn ni wọ́n tí wọ́n ń sígi níbo orí ara rẹ̀ wọ́n ń sí o wọ́n ti perí wa níbi ibi ní kọ́ bẹ́ńtọ̀ ọ̀rọ̀ wọn máa sọ Ọba Jímọ̀yè tó jí o wọ́n lọ ọ̀la fún àyè Ọ̀ṣun kábúrọ́ máa sọ òun náà sí o gbogbo ẹni tí ń fẹ́ wa kó lódùmarè bá a fẹ́ wọn gbogbo àwọn tí wọ́n ń wá sódò tí wọ́n tó dò ṣe káwọn náà mọ́ dọ̀tí o apá o gbogbo àtàǹdẹ́lẹ́ nìkan yóò gbó o àti sàdó àbáyíké náà o gbogbo àwọn èèyàn tí sì ń fẹ́ wa kó lódùmarè bá a fáwọn náà o. Gbogbo tí ẹ wí lọ̀sùn ti gbọ́ elétí ìgbàròyé ìyá ìsà sáyẹ́ǹsì tí ẹ wí lọ̀sùn ti gbọ́ elétí ìgbàròyé ìyá ìsà Àròlé ayé ọ̀nà mọ̀ tí àtàwọn tí ń dúró lóbi lóbi rẹ̀ o gbogbo ẹ̀yìn aláṣẹ òkú pátá o. ìbọ́sẹ̀ o. Ajúbà wọ́n ní bẹ́ẹ̀ kò lè bá júbà lẹ́lẹ̀ mọ́ lanú fún mi gbogbo tó ní ká wá ṣe pátá òun là mú wà yìí o kò ṣẹ́gun o. Àṣẹ. Àwa tọmọtọmọ. Àṣẹ. Ọkọ àṣẹ. Kábíyèsí Ògún. Àṣẹ. Ọmọ sí a. Àṣẹ. Wá lóhùn ọ̀dàn ara kó ṣe ra rẹ̀. Àṣẹ. Ọlọ́dẹ̀ bá gbọ́ ọwọ́ ara rẹ̀ ní fi. Gbogbo alábọ̀dé náà tó wà ní Ọ̀ṣun Òṣogbo afẹ́kọ̀ọ́ tó àṣírí rẹ̀. Àṣẹ. Àṣẹ o. Ó gẹ àwọn alábọ̀dé tí wọ́n ń gbàbọ̀dé fún wa nídìí Ọ̀ṣun Òṣogbo. Àwọn ọ̀lọ́ta o. Bẹ́ẹ̀ni o. Lólódì o. Mo gbogbo ẹni bá náwó aburú sí akọ́fọ́ ara rẹ̀. Àṣẹ. Náà rè gbogbo òwòrò kan.
ìwà ogún oko ìyàwó kò lójú ẹni dé sú gbẹnu pé nímọ̀ ó fi mọ̀ jẹ́ tí ẹ èyí káàárẹ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́dẹ́ fún ọ ọ̀kan ọjọ́ aláyà wà níyà ládùn wa mọ̀ bẹ̀rẹ̀. gbogbo táwọn sọ pátá tó sílẹ̀ wà yá wa ọkọ̀ ọ̀la mọ̀ ṣe iyèméjì ọmọ ìjàyà bẹ́ẹ̀ ni. Gbogbo wa pátá bẹ́ẹ̀ ni Ore yeye o. Jagun atare rè o. Bọ́ọ̀wọ́ tọ́lá ló ń lónìí kó mú lọ ilé àṣẹ. Odidi oore ni kó ṣe fún wa lórí ọmọ. Lórí gbogbo Afẹ́nifẹ́re. Lánìí pẹ̀kun jẹ́mi rè ogún. Eré ni jókòó náà dàgbà. Wọ́n tèdí méje kankan ràn. Tọmọtọmọ káwa náà yé tọmọtọmọ. Nǹkan mọ̀ sí ọ́ o. Wọ́n ṣe ń pa á lé báyìí ìjárò òun wọn sá sọ pé. Gbogbo ní Òṣogbo wọ́n fún ẹ ké gbogbo àwọn àgbàlagbà bẹ̀ wọ́n fi jọ fọjọ́ lọ́jọ́ lọ. Lẹ́kùn kò dábọ̀ láti wá rọ̀bẹ̀. Wọ́n bẹ̀ wá. Láti gé. Fọ́ndà. Ege ń tẹ́ gé. Okay ha. Ẹ mọ̀ ṣe, ẹ mọ̀ ṣe. Okay. Ṣé tí wọ́n bẹ̀ sínú? Èsù tí ẹ̀rẹ́ o lẹ́gùn òde. Ọjà bá ànáwọ́ síbẹ̀. Ọmọ bàbá èsù lẹ́gbà. Ọkọ̀ fún bàbá yín. Ọ̀rẹ́ ògbóòrè gbogbo akágbó ká tọ́ báyìí. Májà gbogbo ojú o. Ìyá ẹsẹ̀ òṣèré wa báyìí. Ara wa ìjà ara wa Afẹ́nifẹ́re kábíyèsí. Bàbá wòrò náà bá gbé dìde o. Inú ayé rẹ̀ Ọ̀ṣun Òṣogbo kọ́ bá tún sí. Gbogbo àwọn tí ń bá sọ̀tọ̀ Ọ̀ṣun Òṣogbo yá ṣẹ́gun wọn. Yá borí wọn. Wọ́n lè rán ni wá. Wọ́n lè ní ìkọ̀ láàrin wa. Àwa ń sọ ní àsìkò yìí pé àwa làárẹ̀ yìn wọn. Gbogbo tí wọ́n dà nílùú Òṣogbo àti ìlú Èbó ni àti gbogbo ibi tí wọ́n lọ ìdí rẹ̀ wọ́n ti rí. Wọ́n ní pé àwọn ò ní rojú má jẹ́ wọn rojú. Wọ́n ráyè. Wọ́n ní yánbalẹ̀ báyìí labalábá kó máa fọwọ́ járí ká ní. À ń sọ ẹnu tèmi mò ń sọ bẹ́ẹ̀ Ọ̀ṣun Òṣogbo bẹ́ẹ̀ ni ká rẹ́yìn wọn ni. Gbogbo lóun ọ̀fọ̀mọ dá lọ Ọ̀ṣun Òṣogbo kó pa wọ́n lápá. Àṣẹ rẹ̀ yèyé o. Àlàáfíà. Òṣèré máa gbà ó. Inú rẹ̀ ló dùn sí i. Kò jẹ́ máa gbà ó. Inú rẹ̀ ló dùn sí i. Ìyá ò jẹ́ kọ̀bì sọ́mọ lọ́wọ́. Àṣẹ o. Má jẹ́ wọ́n rojú, má jẹ́ wọ́n ráyè. Àṣẹ fún wọn. Gbogbo àwọn tí ń pe jẹjọ́ ń pe jẹ́jẹ́ wọ́n jẹ́ jẹ́jì. Àṣẹ. Adájọ́ ọkùn ọba yọ ọkùn ọbọ̀ wọn. Kọ́kọ́kọ́ yá ìmọ̀ à ń sọ báyìí o wọ́n lè lọ́sọ̀jú níbí à ń sọ fún wọn kọ́ lọ fún wọn lábọ̀ bẹ́ẹ̀ ni ẹwọ́ ẹ̀fọ́ ẹlẹ́fọ̀ láwo wọ́n ṣe ti àwa náà ṣe ti a ni ọmọ wa ló kù àwa ló kù kún ó kúkú yà. Àṣẹ. Yá wa mú gbọ́. Etí inú lè olóò. Ẹni ní àmọ́ ṣe tàwa. Kò ní láàyè ṣe tiẹ̀. Èèyàn tó pẹ́ àmọ́ ṣe tàwa o. Òní ní àyè ṣe. Ayé rí o. Adìẹ ńkọ́. Àṣẹ o. Ọba Jímọ̀ láti fẹ̀kún lórí gbogbo ìlú Òṣogbo lórí àwa ní. Àṣẹ o. Ọ̀rẹ́ o. Orí ọ̀run rí bàtí jàrà bàkọ́ náà. Àṣẹ o. Bẹ̀rẹ̀ wa ọ̀gbẹ́ tó bá ní ọ̀wọ́ gbàgbọ́ ní fún ajé òfòrí ara rẹ̀. Àṣẹ. Kó
forí gbá bọ̀dé rẹ̀. Ẹ̀yin náà sọ̀rọ̀ ẹ tó bá ní àwọn tẹ̀sí àpapọ̀ ní kọ́ pádànù. Kí n mọ̀rọ̀ ẹnu Ọ̀ṣun Òṣogbo àpapọ̀ ní ọ̀pá. Sí alójú tí wọ́n lọ fẹ́ bí ọ̀tá sí alẹ́yìn Ọ̀ṣun Òṣogbo. Láti rí wọn. Àwọn afojúfẹ́ ni mọ́kànlá fẹ́ di. Ẹran tí a bá ti dè ládé ìka wọ́n jẹ́ wọ́n gbé yáwájú ẹni. Àṣẹ o, wọ́n jẹ́ wọ́n gbé yáwájú. Wọ́n ti tú sílẹ̀ ní kí wọ́n máa gbé wá fún wa. Ká mọ́ tẹ́jú rẹ̀ mọ́lẹ̀ o. Ó bí ọmọ dìdú mọ́ wa lọ́wọ́ o. Ẹni ní àmọ́ bọ̀ sún o, yóò lè kò ní bá. Èèyàn tó ní àmọ́ bọ̀ yá o, yóò wò. Àṣẹ o, àṣẹ ọwọ́ wọn. Àṣẹ o, gbogbo wọn mókè o. Mọ̀jà dọ̀tí o, ṣàánú o, mọ̀jà wọn àwọn ọ̀rọ̀ o, mọ̀jà wọn dàbí o, mọ̀jà ṣàìsàn, mọ̀jà rógun àgbẹ̀ká, mọ̀jà rógun àrùká. Mọ̀ fi adé ọmọ dá, mọ̀ fọ ọmọ dá a lá. Àṣẹ o tẹ́rí sí o. Àṣẹ o. Oore. Tọmọtọmọ tí ó gba fẹ́ni fẹ́re mọ́jà lóòmù tàjẹ̀ sílẹ̀ ní Òṣogbo. Ṣàánú wa òyèyè káre wá pa wọ́n ṣe o, mọ́jà ṣíṣe o. Mọ̀jà sùn. Fẹ̀mí ènìyàn mú ní. Yèyé kàárè. Òṣogbo májà arógun májà Òṣogbo kọ́ gbàgbẹ́ wá kọ́ gbẹ́bọ̀ wá báyìí gbogbo ètùtù lọ fi kọ̀tà láyà báyìí ọ̀sẹ̀ àlàáfíà sí a o mọ̀jà sáwọ ẹjọ́ mọ̀jà sáwọ àpárá Lápá tán lápá sì ká máa ráàánú gbà. Ẹ dákun ẹ bá sún àwọn kìíní sọ́rọ̀ ẹ̀yìn. Wọ́n ní wọ́n sún sẹ́yìn ni. A máa ṣe lọ ni. Ìwọ náà gbà. Life ni. Ebi orí táwọn ẹ̀ ti ń kọ́ bẹ́ẹ̀ gbogbo ayé ní ìwé lórí ẹ̀. Ẹ̀yin yín mo pọ̀ sí. sọ́ọ̀mọ́ ni. Mo mọ̀ pé ẹ̀yin wọn mo pọ̀ sí. Ẹ bá ń gbé òun ní kí wọ́n má dàgbó. Ẹ bá ń dì lọ́wọ́ ni. Ẹjẹ wọn rí bẹ́ẹ̀ ṣe ń di ẹran. Ẹgbẹ́ orí. Wọ́n yìí kàn pẹ́ran lẹ́sẹ̀ lòdì. Ògùn gbé orí gbòǹgbò. Máa dì máa dì. Ẹjẹ́ ó di ìbámu. Kò ní ìdí ẹ máa dì. Ó pé. Gbogbo owó gbádùn ìgbésí ayé. Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Òṣogbo òrò kí á níyùn lábẹ̀bẹ̀ o ẹlẹ́yẹlé àró mọ́ọ̀mù làásọ̀ mú ẹ̀kú o. lásọ̀ mú Òṣogbo òrò kí á níyùn lábẹ̀bẹ̀ ẹlẹ́yẹlé àró mọ́ọ̀mù làásọ̀ mú ẹ̀kú o. Òṣogbo òrò kí á níyùn lábẹ̀bẹ̀ o ẹlẹ́yẹlé àró ìyá mi mú tí èmi ń gbọ́ fàáfin o. èmi ń gbọ́ fàáfin o. Òṣogbo òrò kí á níyùn lábẹ̀bẹ̀ ẹlẹ́yẹlé àró ìyá mi mú tí èmi ń gbọ́ fàáfin o. ẹ̀kú o. ẹ bá fi òrò wọ̀run o. àlàáfíà àlàpàlẹ́bọ̀ tá padà ẹni tó ní kábọ̀ mọ̀ fi kọ́ mọ̀ bẹ́ẹ̀ bọ́ lọ. òrò wọ̀run o. òrò wọ̀run o. Òṣogbo òrò kí á níyùn lábẹ̀bẹ̀ ẹlẹ́yẹlé àró ẹ bá fi òrò wọ̀run o. yálà dábọ̀ lọ́kọ́ lókun o. Òṣogbo òrò kí á níyùn lábẹ̀bẹ̀ o ẹlẹ́yẹlé àró ìyá mi yálà gbẹ́bọ̀ lọ́kọ́ lókun o. Òṣogbo òrò kí á níyùn lábẹ̀bẹ̀ ẹlẹ́yẹlé àró ìyá mi yálà gbẹ́bọ̀ lọ́kọ́. Orí mi ẹlẹ́dàá mi sànù. Orí mi á sọnù o. ẹlẹ́yẹlé àró ìyá mi má jórí mi á sọnù tìyàwó mi. Òṣogbo òrò kí á níyùn lábẹ̀bẹ̀ ẹlẹ́yẹlé àró má jórí mi ó sọnù kó tó pọ̀ mọ́ wá lọ ẹ̀kú o. Ọ̀rẹ́ yeye o. Ọ̀rẹ́ yeye o. Ọ̀rẹ́ yeye mara o. Ọ̀rọ̀ yeye ìyá àgbẹ̀sà pẹ̀lẹ́ rọ̀ fún ọmọ mi. Àárẹ̀, dúró, omi o, ọ̀tà o, ẹ̀yìn o, àgbà o, ọ̀rẹ́ yeye o. Ẹ bá nà sí kálí fẹ́ gbà wá, ó dà sí i náà. Ìyáálé fún kì í ṣe gbọ́wọ́ náà máa ń tì. Àṣẹ àṣẹ o àṣẹ àṣẹ Gáfárà gan ni a sì gáfárà fún sẹ́kọ̀ nílé ẹ ṣe fọ́tò sọ̀kún mọ́ òní dùn kò wá lè gba bí yìí. Yọgbà. Kékeré ló kù bá. Ọbẹ̀ yẹn ló ọbẹ̀ yẹn o. Ìyá àgàn. Ìyá àgàn. Ṣé kò sí lọ́wọ́ ẹ̀ bá? Obi. Ó sì lé bí a sọ pé sábà àwọn tẹ̀ta ní kò. Ẹ jẹ́ ìgbà. Ọmọ ìgbà sẹ́yìn sọ́dọ̀ wa, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní kò. Ṣẹ́gun o. Ṣẹ́gun ọ̀sẹ̀ láti kó yẹn bẹ́ẹ̀ tán wá sí. Ẹ̀ ṣé kò gbé sí lójú látàrọ̀. Gbẹ̀mí lẹ́rú. Wọ́n bá ti jẹ̀ wọ́n. Àwọn tí tìfá aṣọ ìfúnfà ọdún ti gbẹ́ẹ̀dì sí o. Ó lè dágbé ni o. Ó lè dágbé o lè dágbé. Ẹ jẹ́ kẹ́nìkan máa fún wa. Bábọ̀ fẹ́. Ẹ lọ bọ̀. Ọ̀nà mi kì í wá lẹ́yìn. Ọmọ èké ibo ni kọ́ wọ náà ní ọjà rẹ̀. Ẹ̀yà sí ìyàmùjá fẹ́ gbà mú. Bàbá mi kò bí dání. Ẹ̀rọ ẹ̀gbẹ́ sọ́bẹ̀ sá ti mú. Sọ́bẹ̀ ti mú tó ní. Ojú rẹ̀ dé. Ojú rẹ̀ dé. Ó ti pàdé.
ẹran gan yìí bí. Adarí. Oreye. Fẹ̀mí ènìyàn mú ní Ọ̀ṣun Òṣogbo. Mẹ́rin lọ fẹ̀mí ènìyàn mú ní Ọ̀làdé Kojú. Mẹ́rin lọ fẹ̀mí ènìyàn mú ní Ọ̀ṣun Òṣogbo. Mẹ́rin lọ fẹ̀mí ènìyàn mú ní Ọ̀làdé Kojú. Mẹ́rin lọ fẹ̀mí ènìyàn mú ní Ọ̀ṣun Òṣogbo. Mẹ́rin lọ fẹ̀mí ènìyàn mú ní Ọ̀làdé Kojú. Mẹ́rin lọ fẹ̀mí ènìyàn mú ní. Ẹ̀ka ti débi kíní o, ẹ̀yà bọ̀ báwọn o. Ọ̀rọ̀ àwọ̀ tún. Kò sí ní white. Ọmọ olùkàn. Ìbàdàn ti ń gbẹ lódò àbí ọ̀sádà lódò. Kọ̀sádà lódò. Òkè làdáwà Ẹ má dà fún wọn. Ìyá ilé epo. Ẹ bá wà ní ibi tá a kẹ́rù sí lẹ́yìn lọ. Wọ́n ti tilẹ̀kùn. Wọ́n ní wọ́n rẹ̀ ẹ́ máa bọ̀. ẹran yẹn gbọ́dọ̀ ṣẹ́gun. Ọ̀rẹ́ ńlá ni. Báyìí náà rí wo rẹ̀. Ìyá ọkọ mi kí ló dé? Èmi ní bá wí bù. Sánú rẹ mọ́. Ọmúnà ní. Ìyá ọkọ mi náà gbé wá ní. Mo gbé wá mà ní. Mo tọrọ ẹ̀ wáyé. Kí ni kẹ́kẹ́ lẹ pé? Ìyá ọkọ mi ò tọrọ ẹ̀ wáyé o. Kárí. Ogun kí mo tún ṣe fún ẹ báyìí. Ọ̀rẹ́ mi, let me see your face. Orí ẹ̀ wà gbà. Orí ẹ̀ gbà. Ìyá ètò fọ́tí sí. Ìyá àrùbá bọ́bì. Àbí wọ́n wà Nígbà tí ẹ̀ wá lọ ta kété sí kinní. lókè lókè. Lókè láwọn. Ṣé lókè lókè lẹ mú dé sí? Àdúpẹ́ o. Àdúpẹ́ o. Ìwọ rẹ̀ sọnù àtọ́mọ wa fi Ìjọba lọ jẹ ti a ò ní jẹ́ bí ọ̀dà ní àṣẹ òun. ìjà sọ ọmọ lẹ́yìn ilé. Májè wọn gba bí kankan mú wa o. Májè apàdé akọ́ gbóde ní. Mọ́jọ ọkọ̀ wá bàjẹ́, mọ́jọ wọn jalè, wọ́n sọ fún àwa ní o. Wọn akọ́ gbóde ní bí alékè wọn o. Mọ́jọ wọn ló gbóná. Mọ́jọ wọn dànù sánú wa o. Sábà wa pọ̀ sí ọba gbọ́ bá dojú rẹ̀ bólẹ̀ o. Sánú o. Owó ẹ̀mí náà gbà mọ́jọ ṣe déédéé wa. Mọ́jọ sọ gbọ́dọ̀ àrùwò. Mọ́jọ sọ gbọ́dọ̀ àti àṣẹ́yìn ọ̀fun òṣogbo. Ẹsẹ̀ inú ẹ̀ tó fi ọrùn o. Ọ̀tún ẹsẹ̀ inú ẹ̀ tó fi ọrùn. Ẹsẹ̀ náà kí wọ́n tó fẹ́ jẹ̀ sí. Definitely. Níbo lẹ lọ báyìí? Wọ́n lọ bọ́ọ̀sù sọ̀rọ̀ ni. Ìyàwó mi máa rọra mọ́jà sọ̀rọ̀. Samuel ojú mọ́ mi sàlẹ̀ sùn. Gbogbo ara rẹ̀ rí ẹ̀wù dáadáa. Àbí ẹ wò mí. Ìsọ lọ́sùn kọ̀rọ̀ lọ́sùn gbàgbà Ẹ wò ni. látòkè délẹ̀ o. Ìyá àgọ́ Òṣogbo rẹ̀.
àṣẹ tọmọtọmọ mọjàrógun mọjàrọtọ àṣẹ gbogbo àgbáyé nílùú Òṣogbo wọn ní tútù láàárọ̀ dẹ tútù láàárọ̀ bá olúwẹrí ìgbóná mọjẹlú ilé ogun àṣẹ alájẹmí kábíyèsí ogun àṣẹ ìjọ pẹ́ fún àwọn olórí mọjẹ kan sí àṣẹ mọjẹ ogun owó ló àṣẹ mọjẹ àgbọgbù àṣẹ wọn ti ń sáré ká tí wọn ń pẹjọ́ lójoojúmọ́ Òṣogbo já borí wọn àṣẹ wọn ti náà sànjẹ wọn tẹ àṣẹ bẹ̀bẹ̀ ní borí ìlú já borí wọn àṣẹ o ṣẹ́gun àṣẹ lẹ́yìn wọn àṣẹ ikú pàtí àlàmbákà o gbogbo tó ní ká wá ṣe bẹ́ẹ̀ ràn rè kọ́ran á ní kú kọ́ran àṣẹ o ìbànújẹ́ àṣẹ gbogbo àwọn tó sọ̀pọ̀tì wa má jẹ́ nǹkan sí àṣẹ ayọ̀ lódùnú ni ojú àmọ́ àṣẹ o kọ́ káwa náà mọ̀ ṣe o àṣẹ kékeré la fi fún ọ lóúnjẹ kó fi tàgbàlagbà gbá àṣẹ wa bàbá mọ̀ ṣe kọ́ gbá o àṣẹ bàbá mọ̀ ṣe kọ́ gbá àṣẹ wọn ní kọ́ mọ̀ kó àmọ́ àṣẹ pátá fúnfún láwò mọ̀jà yọ tapo sí àṣẹ o àwọn lórí ọmọ o ìyá sunkún ọ̀ṣọ́ṣọ́ gbogbo ọ̀ṣẹ́ o ilé ọ̀kárí gbogbo wa ọ̀kárí gbogbo wa ayọ̀ síra wa orí ọ̀gá mi aláṣọ funfun ọmọ fárí ní ọmọ fábọ̀dé ọ̀tún bá sọ àṣẹ ìjọ dàgbà àṣẹ fún àṣẹ gbogbo ẹ̀ pátá ọ̀ṣọ́ṣọ́ gbogbo papọ̀ àṣẹ o àṣẹ o àṣẹ o àṣẹ ọ̀ṣun náà bá a sọ o àṣẹ ọ̀rẹ́ yèyé o ọ̀rẹ́ yèyé o Ọ̀ṣun Òṣogbo owó náà dàgbà jẹ́ ọmọ ṣe èsì sí àwọn àṣẹ wọ́n dàbí àṣẹ ẹgbẹ́ èbù ní Ọ̀ṣun Òṣogbo ká mọ̀ bù lọ́tún àṣẹ sí o àyàlá sọ sí o awolé o yóò lọ oore yèyé o bẹ́ẹ̀ ni àti retí ẹ̀ náà tẹ́lẹ̀ lórí gidi. àwọn ẹdẹ kó tó wọ ẹmọ òrórí mi báyìí. oúnjẹ tá a gbé wẹ̀ wá fún ọjẹ yìí ètò kù gbogbo wa ká jẹ pẹ̀lú ìdùnnú kò rún a nínú kò gbòdì lọ nínú wa bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ká wá fọkàn balẹ̀ ká jẹ fún ajẹ. wọlé àwa la lóúnjẹ ká jẹ ni ìwọ ló fún ajẹ. oore yèyé gbogbo ètùtù bó ṣe ní àṣẹ náà la ṣe ó fi ọ́ dà ó fún wa níṣẹ́gun àrógùn páyà àrógùn páyà àrógùn ìdààmú àrógùn ẹjọ́ bẹ́ẹ̀ ni ó ṣẹ́gun àṣẹwọlẹ̀ bẹ́ẹ̀ ni. àlàáfíà oore yèyé o Òṣogbo ṣe o àdúpẹ́ wa mọ́ lóore o àmọ́ lóore o jẹ́ tèmi sànú. àríyá gbòbìlọ́ wa. àríyá àyọ̀gbàyò. àríyá àríyá àyọ̀gbàyò. àríyá. jọ̀wọ́ kejì àbí ìmúlẹ̀ ògbà náà lásán ọwọ́ kẹta rèé o. ẹ̀fọ́ bẹ́ẹ̀ gé. kí àwọn ẹ bá gbẹ́jọ́ ogun. ẹ má jù kó má sọnù. yóò lọ lọ́wọ́ kan lọ́wọ́ kan. ìyàwó gbà ọtọmọ ẹkùn ọmọ ajá ọmọ ẹkùn. Ògbógun ni ẹ bá wa ṣe. Ògbógun ni ẹ bá wa ṣe. Màmá sẹ́kàn kú o. Ògbógun ni ẹ bá wa ṣe. Màmá sẹ́kàn kú o. Ògbógun ni ẹ bá wa ṣe. Oṣó gbogbo àtẹ̀pá.
Àtẹ̀pá. Gbogbo wòrò pátá wòrò Afẹ́nifẹ́re tí ń salábọ̀dọ̀ ṣoṣogbo wọn ti ń pè ọ́ báyìí oníkọ́ ọmọ jẹ́ wa. Mọ́jàrógbó akáde mọ́lẹ̀ mọ́jàrógbó akáde wá dà kan sódò ṣoṣogbo fojú àwọn ẹni bí. Wọ́n lóṣogbo wọ́n ló nílùú rẹ̀ o. Mọ́jọ wọ́n wá dá payà sí akọ́bá jẹ́. Gbogbo ẹ̀yin ìyá o. Alálàáfíà ní káwa ló lè dààmú. Sẹ́ràn ó lẹ́nu ti jẹ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ló ní kúlùkùlù sẹ́wọ̀n ìbálẹ̀ ìṣẹ́wọ̀wọ̀. Ìyá ọkọ mi náà ní ẹsẹ̀ dé yìí ò yóò sùn yóò kó. Lọ́jọ́ àníṣẹ́ tí wà sí àwàdànù tí òfin tọ̀sún sí ìyá wa pẹ̀lẹ́ o. Àbẹ̀wò ni mo tó bá fi mọ̀jọ́ tí ẹ o. Kò dákun kò dábọ̀ ojú tó fi ń sun kan mọ́ fi sọ. Àṣẹ. Sọ wa tọmọtọmọ ti gbogbo aláàṣẹ. Àṣẹ. Ọba Jímọ̀ Ọlánìpẹ̀kun jẹ́mi rí ogun. Àṣẹ. Ọ̀sán kan ọjọ́ náà ṣẹ́gun ọ̀tá. Àṣẹ. Ó wà láàrin ìlú Òṣogbo, ó wà láàrin àwọn ìjòyè, ó wà láàrin àwọn ọlọ́mọ ọba. Ṣé ó borí o? Àṣẹ. Ìṣẹ̀lẹ̀ ni wọ́n ní pírí lologójì o, kólógó bá jẹ́ agbọ̀nra tànádàdù. Mọ́jọ wọlé àìsàn o. Mọ́jà wà náà wọlé àìsàn. Àṣẹ. Ọ̀rọ̀ àìsàn lórí ọmọ. Àṣẹ. Gbogbo àwọn tí wọ́n bá sọ̀pọ́ọ̀tì tí wọ́n ṣe Ọ̀ṣun Òṣogbo, ṣé wọ́n mọ ọlọ́rin kan mọ̀ bọ̀. Àṣẹ. Wọ́n jẹ́ kó sáwọn náà. Àṣẹ o. Gbogbo ayé wa ń bá mọ́jọ̀gbọ́ ológo di. Àṣẹ o. Ọmọ wa pátá o. Àṣẹ. Àwọn lè má jẹ́ àrùn Ọ̀ṣun Òṣogbo. Àṣẹ o. Obìnrin gbogbo òwòrò. Gbogbo ń tàwa ṣe pátá sílọ wò ó ti gbà ó ti kàn ọ́ là. Ọwọ́ wa rere dé lẹ́yìn ètùtù fólúkálukú nínú ilé rẹ̀. Olóyè yóò adúpẹ́ o. Ìyá mi ẹ̀wù jíjàre èsì ayọ̀ o. Ìyá mi ẹ̀wù jíjàre èsì ayọ̀ o. Àsìkò lẹ́tà sómi o. Ìyá mi ẹ̀wù jíjàre èsì ayọ̀ o. Ìyá mi ẹ̀wù jíjàre èsì ayọ̀ o. Ìyá mi ẹ̀wù jíjàre èsì ayọ̀ o. Mo ti kọ lẹ́tà sómi o. Ìyá mi ẹ̀wù jíjàre èsì ayọ̀ o. Ìyá mi ẹ̀wù jíjàre èsì ayọ̀ o. Ìyá mi ẹ̀wù jíjàre èsì ayọ̀ o. Àsìkò lẹ́tà sómi o. Ẹ wá já ṣiṣẹ́ tó kọ́ tó máa dá wọn lóhùn lò. Ìyá mi ẹ̀wù jíjàre èsì ayọ̀ o. Ìyá mi ẹ̀wù jíjàre èsì ayọ̀ o. Wọ́n ti kọ lẹ́tà sómi o. Ìyá mi ẹ̀wù jíjàre èsì ayọ̀ o. Oreye yé o. Ìyá wa ẹ̀wù jígbe wà níjà o. Níbi wọ́n ti pèrè àwa o. Ìyá wa ẹ̀wù jígbe wà níjà o. Ìyá wa ẹ̀wù jígbe mí níjà o. Ìyá mi ẹ̀wù jígbe mí níjà o. Níbi wọ́n gbé pẹ̀lú wa o. Ìyá wa ẹ̀wù jígbe wá níjà o. Agbébùsọ̀lá gbére kò wá. Èrè ọmọ kò wá. Ọ̀run gbére kò wá o. Èrè ọmọ bọ̀ wá sọ̀sọ̀ o. Èrè ọmọ bọ̀ wá sọ̀sọ̀. Agbébùsọ̀lá kọ́rẹ́ wọ̀lú. Èrò ẹ mọ bọ̀ wá sọ̀sọ̀. Mélé pòkú. Ààyè ọmọ ni ó máa pọ̀n. Mélé pòkú
ààyè ọmọ ni wọ́n máa pọ̀n. ààyè ọmọ ni wọ́n máa pọ̀n. ẹ̀wù jíra wà kalẹ̀. ṣé gòyè ò sáfọ̀? Àjàrí kéwékéwé o, ìyá mi ẹ̀wù ẹbí wọn mọ. ìyá mi ẹ̀wù jíra mi kalẹ̀ o ìyá wa ẹ̀wù jíra wa kalẹ̀ o. mọ́mọ́ járí kéwékéwé o ìyá wa ẹ̀wù jíra wa kalẹ̀. Ìyá mi ẹ̀wù jíra wá kalẹ̀ o. Mọ́mọ́ jẹ́ àkúkú òrìṣà o. Ìyá mi ẹ̀wù jíra wá kalẹ̀. ìyá ọmọ ẹ̀ wá gbẹ̀rù. Ìyá mi ẹ̀wù jíra wá kalẹ̀ o. Ìyá mi ẹ̀wù jíra wá kalẹ̀ o. Mọ́mọ́ jẹ́ àkúkú òrìṣà o. Ìyá mi ẹ̀wù jíra wá kalẹ̀. Bọ̀rọ̀ Adẹ́ja ti bọ́ lọ́wọ́ Olúbi. bọ̀rọ̀ Adẹ́ja abọ́ lọ́wọ́ Olúbi. A ti bọ́ lọ́wọ́ ọ̀tá o, àmọ́ bọ́ lọ́wọ́ òṣìkà o. bọ̀rọ̀ Adẹ́ja abọ́ lọ́wọ́ Aṣebi. Bọ̀rọ̀ Adẹ́ja a ti bọ́ lọ́wọ́ Aṣebi. bọ̀rọ̀ Adẹ́ja abọ́ lọ́wọ́ Aṣebi. A ti bọ́ lọ́wọ́ ọ̀tá o, àmọ́ bọ́ lọ́wọ́ òṣìkà. bọ̀rọ̀ Adẹ́ja abọ́ lọ́wọ́ Aṣebi. Bọ̀rọ̀ Adẹ́ja a ti bọ́ lọ́wọ́ òṣìkà. bọ̀rọ̀ Adẹ́ja abọ́ lọ́wọ́ Aṣebi. Ìkàgbọ́ ọ̀sùn wà lódò tí kàgbó. Ìkàgbó àgbàgbà lòdò tí kàgbó. Wọ́n ti gbà ní. Òótọ́ ni òbí sútàtì. Kúsàn sàn yọ ni. Èbó gẹ́mbíríìgì. Lẹ́sẹ̀ yasán kò tí ò gbé. Àṣẹ o. Àṣẹ o. Lórí wọn tọ́mọ Àlàáfíà. Wọ́n jẹ́ àrífíàfíà o. adúpẹ́ o. owó rẹ owó tí jọmọ bá gbà mú. Àṣẹ. ọmọ rí lò. Àṣẹ. ilé tuntun là ń fẹ́ báyìí. Àṣẹ. Fúláàtì jarajara. ó lè gba gbogbo wa. Nínú lè gbà tètè gbẹ̀kú dayọ̀ o. Àgbẹ̀kú dayọ̀ síwájú rẹ̀. Àṣẹ. Fẹ́ńsà. Fẹ́ńsà. Àṣẹ o. Ẹjẹ́ agbọ́n mi o. Ọ̀sàbìlá o. Ni wọ́n bá wọ́n. Ìyá wa máa gbọ́ etí inú lè jòló. Apọ̀ mbẹ́ ni ṣé tí o ní sọ̀dọ̀. ó pé méjì ọjọ́ lọ. bọ́bí. Àbáṣọ̀bí àtọ́jà o. Ṣé èso bí bàbá lè ta àkọsọ tẹ́lẹ̀? Mélòó ló? kúnlẹ̀ dáadáa jàre tí ti ọkọ̀. Àṣẹ. Sábà gbégbé eléegun o. Ẹgbà. Ore yeye o.
ọ̀rọ̀ yèyé o arúgbá rẹ òrùrù. ọ̀rọ̀ yèyé ò tójú sùn mọ́ ọ̀rọ̀ yèyé ti ó ti yé sí o ó yé sí o. ó ní tí ó fi ṣe ó ní tí ó fi sọ̀sọ̀ Òṣogbo tó ní òkò òbí wá o. ó ní tí ó fi ṣe ìyá àlejò tó ní òkò òbí wá. ó ní tí ó fi ṣe. ọ̀dà ni o. kábíyèsí o. owó dà. bàdà mọ́súdì. bàmọ́ owó òbí o. mo rò pọ́nà 500 kan sí nìsí. owó mi jẹ́ tí ń sọ ni. rárá wọ́n mú 500 kan jáde lọ́wọ́ ẹ̀yìn ìmọ̀ èmi sọ ni pé mo rò pọ́nà sí. ó yẹ mọ́wọ́ wa o. Orí àbá àtọ́jà. a ti gbọ́ ọmọ Àjọ ká ní o. owó rẹ̀ ẹ̀gbọ́n ni wọ́n dìde. Àmúwá. Ìyàtọ̀ owó tábí sọ. kú ní owó ẹsẹ̀. káàdì ọmọ ọba. ọmọ kábíyèsí. owó rẹ̀ o. obì owó bìí tèmi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. nítorí Ọlọ́run ẹjọ́ lóde. obì ọba wa ọjà Abídèmí Ọlánìpẹ̀kun. kábíyèsí ọkọ̀ kàbúrọ̀ mọ́ sí kí wọ́n pẹ́ lórí ọlá o. nílùú Òṣogbo kó túbà kó tù sí. bàbá wọn náà ṣe gbogbo kí nǹkan mọ́ sàwọn olórí. rọra ń bẹ̀ wò tómi rọra o. ọdẹ mi ní wá ń wá ká nìsín. kódà lílọ òkú tiẹ̀ lórí gbogbo kìíní tí ń yọ. máa bọ̀ báyìí Ẹ sílẹ̀. oore ẹnu jẹ́ ló sọ̀kan sí o àbí wà ní. ọ̀kan ọba Jímọ̀ Lánìpẹ̀kun. Fásibì. kí wọ́n á lóde gan. dákúnjá ṣe tá a ṣe kárẹ̀ wàá ní ìtumọ̀ tẹ́ ẹ̀ mọ́ fi ṣeré. ẹgbẹ́ ń ta ní róbó lókè o. ní lọ́wọ́ sára ti gbé mi. ọmọ ọba wà o. alógbé. alóbì kábíyèsí. èmi ló gbé. èyí tẹ́nu jẹ náà ni ẹ wá gbà. ìyá àgbà ọ̀yà. kẹ́nìkan náà máa sọ kó pé méjì. láwọn ṣẹ́gun o láwọn ṣẹ́gun. gbogbo ni ẹ bá sọ o. oore yèyé o Ọ̀ṣun Òṣogbo. Mr. tó ní kẹ́ kó wáyé tí kò fún. ẹ̀wọ̀n ìṣẹ̀lẹ̀ ti ní pọ̀. kẹ́rin ìdáná jókòó tí ẹ lẹ́jọ́. ẹ bá ti ní ẹ máa bọ̀ kẹ́ bá jókòó kó a máa sáká yóò sì máa dánu gémugému àwọn àgbẹ̀ kẹ́nìkan kún wọn kó lè yá. Ẹ lè kó kún kó lè bá yá àbí. arúgbó ti sá lọ kò dáhùn. Ìyá nìkan náà tún máa sọ òbíná ẹ lọ síbẹ̀. Wọ́n bá bùsẹ̀ sọ òbí. ìyá kìíní ó yà. ẹ fún ọ kí wọ́n lè bá sọ fi kalẹ̀. ẹ̀rọ wá wáyé ìjókòó sí. Ìsúnìkẹ́ àbí ògúnìkẹ́ ni. àbẹ̀ ìsúnìkẹ́. yóò kó. ẹ̀sùn ní kẹ́bọ̀. ẹ wá jókòó èsì mọ̀ kó ògùn mọ̀ ni. bùsẹ̀ ẹ jókòó síbẹ̀ yẹn náà. ẹ jókòó bẹ́ẹ̀ yẹn. wọ́n máa fún iná bẹ́ẹ̀ wọ́n máa fún iná jókòó bá wọn bùsẹ̀ lónìí. ohun tí mo sọ lẹ́nu ẹ máa fún wọn bẹ̀ yẹn. Mùsùlùmí. àní ẹ máa kọ́ bí ẹ kọ́ bí wẹ́ tí ọ̀bà sọ bí. ọjọ́ ìbínú rẹ o ojú bá ní ojú ẹ̀ mọ́ ọba ọmọdé ń bẹ̀ ní bá o. ẹ wo ojú mi mọ̀ bọ̀ ń fẹ́ ń ta ní ọdún àgbà tètè sọ ń tà sọ kárọ̀ náà kárọ̀ yọ ìyá àgbólú ajé ẹ̀sùn mọ́jú lé mi kí ni wọ́n ń pè ní òun náà.
Sorry, my dear. Sorry, my sweetheart. Opo wo bi. Mami, ẹ̀yin ará Ìsàlẹ̀ Ọ̀ṣun. Ẹ gbójú òkè. Ìsàlẹ̀ Ọ̀ṣun. Mami. Mami.